Emmanuel-Ojo. Emmanuel-Ojo. First, the headlines. Oyo Assembly approves Governor Makinde's annual leave deputy to oversee state affairs. President Tinubu promises better electricity as federal government launches training for 5,000 smart meter technicians. House of Representatives passes state police bill. INEC urges Oyo residents to take advantage of continuous voter registration extension date. Those are the headlines. Now the news in detail. The Oyo State House of Assembly approved Governor Seyi Makinde's request to proceed on his annual leave, with the Deputy Governor Adedamola set to oversee the affairs of the state during the period. According to the letter, Governor Makinde's leave will begin on the 10th of August and end on the 11th of September, while he is expected to resume official duties on the 14th September 2026. The approval followed the consideration of a letter from the governor during plenary today in compliance with the provisions of the 1999 Constitution, which requires the governor to notify the State House of Assembly before proceeding to leave or being absent from office. The letter was read by the Deputy Speaker, Mohammed Fadeyi, who presided over the plenary in the absence of the Speaker, Adebo Ogundoyi. Following deliberations, the lawmakers unanimously approved the request and expressed confidence in the Deputy Governor's ability to ensure the smooth running of the government during Governor Makinde's absence. In other news story, President Bola Tinubu today assured Nigerians that ongoing reforms in the power sector will deliver a more transparent, accountable, and efficient electricity industry as the federal government flagged off the training of 5,000 young Nigerians in smart meter installation under the Presidential Metering Initiative, PMI. The president also announced plans to expand the program to 500,000 participants nationwide, describing it as a major job creation and skill development initiative that would support the country's electricity sector reforms. Represented by the Minister of Power, Joseph Tegbe, at the inauguration of the training program at the National Plant Training Institute of Nigeria, NAPTIM, in Abuja, President Tinubu stated that the reforms were designed to eliminate estimated billing, restore customer confidence, and improve service delivery across the electricity value chain. He noted that every Nigerian deserved to pay only for electricity actually consumed, stressing that widespread deployment of smart meters would replace estimated billing with accurate measurement while ensuring electricity providers received fair compensation for energy supplied. The House of Representatives has passed the executive bill seeking to establish state police, marking a major milestone in Nigeria's effort to decentralize its policing system and strengthen internal security. The bill was passed during plenary today after the Green Chamber withdrew its earlier constitutional amendment proposal on the establishment of state police and adopted the executive bill instead. The development follows the state's earlier approval of its version of the legislation, bringing Nigeria closer to adopting a dual policing system that would empower states to establish and operate their own police service alongside the Nigeria Police Force. The proposed legislation is expected to enhance grassroots policing, improve intelligence gathering, strengthen community security, and enable state government to respond more efficiently, effectively to local security challenges. And this is still the national news on Wells Radio 89.3 FM. Moving on. Independent National Electoral Commission, INEC, has urged eligible residents of Oyo State to take advantage of the 2-week extension of the Continuous Voter Registration CVR exercise and avoid waiting until the final days before the registration window closes.
The plea was contained in a public notice issued today by the Oyo State Resident Electoral Commissioner (REC), Professor Ramon Adedamola, who reiterated that the ongoing third and final phase of the CVR exercise will end on Sunday, the 26th of July 2026, despite the earlier 2-week extension granted by the Commission. According to the press statement, the extension was approved to enable more eligible Nigerians to register and update their voter records ahead of the 2027 elections. The resident electoral commissioner announced that the commission had introduced self-service online registration portal for the first-time voters through cvr.inecnigeria.org, describing it as a major innovation aimed at making the registration process more accessible and convenient. The Oyo State chapter of the All Progressives Congress (APC) has criticized Governor Seyi Makinde over the state government legal action restraining the Economic and Financial Crimes Commission (EFCC) from obtaining records of contract awarded by his administration. In a media release issued today by its Publicity Secretary Olawale Shadari, the opposition party revealed that the move raised concerns about accountability in public office. Meanwhile, the Oyo State government has dismissed allegations by the APC that Governor Makinde was attempting to shield his administration from investigation by the EFCC. The government insisted that the Makinde's administration has nothing to hide and only sought judicial clarification on the anti-graft agency's powers. Now to security matters, the Department of State Services (DSS) has revealed that it will appeal the life imprisonment of 3 men arrested by the security unit for their role in the abduction of school pupils and teachers in the Orire local government area of Oyo State. According to the DSS, the security unit is not satisfied with the verdict, arguing that the sentencing is not commensurate with the crimes committed in Orire. It cited the killing of 2 teachers by members of the terrorist organization involved in the abduction. Recall that Justice Salim Ibrahim of the Federal High Court today sentenced the convict, including Abdulrazak Umar, Yunusa Musa, and Shamshu Adamu Sani, to life imprisonment after they pleaded guilty to belonging to Darus Salam, an affiliate of the Ansaru terrorist organization, concealing information on the kidnapping and inciting through religious ideology. The accused were put on trial by the DSS on a 10-count charge bordering on kidnapping, concealment of information, and terrorism-related offenses, contrary to Section 16, subsection 1 of the Terrorism Provision and Prohibition Act 2022. It would be recalled that the Federal High Court in Abuja sentenced 2 of the commanders of the Ansaru terrorist organization who were also captured by the DSS, Mahmoud Ibrahim Usman and his deputy, Mahmoud Al-Negre, to life imprisonment last week. That's it on the national news tonight, but before we end the news, here are the highlights. Oyo State House of Assembly approved Governor Makinde's request to proceed on his annual leave with the Deputy Governor Adebayo set to oversee the affairs of the state during the period. President Bola Tinubu today assured Nigerians that ongoing reforms in the power sector would deliver a more transparent, accountable, and efficient security industry as the federal government flagged off the training of 5,000 young Nigerians in smart meter installation under the Presidential Metering Initiative. In the news, we also brought you a report that the House of Representatives passed the executive bill seeking to establish state police, marking a major milestone in Nigeria's effort to decentralize its policing system and strengthen internal security. The Independent National Electoral Commission (INEC) urged eligible residents of Oyo State to take advantage of the 2-week extension of the continuous voter registration exercise to avoid waiting until the final days before the registration window closes.
The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live on our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000, 0916 893 2000 for any eyewitness account. I am Emmanuel-Ojo. Thank you for listening to the news at 8. Good evening. God bless you. Tired of listening to the same old content? Tune in to Wells Radio 89.3 FM, the only radio other 2. Kálẹ̀ ẹ̀sìn kú iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn lẹ́wà la mú wá fún yín láti ìkànnì kànga àgbọ́nmọ̀gbẹ́ Wells Radio 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bọwọ́ lu ìsinmi lẹ́nu iṣẹ́ fún gómìnà Mákindé nígbà tí wọ́n sì bọwọ́ lu igbákejì rẹ̀ láti rí sí ìṣàkóso ìpínlẹ̀ yìí. Ààrẹ Tinubu jẹ́jẹ́ ìpèsè àwọn nǹkan iná mọ̀nàmọ́ná bí ìjọba àpapọ̀ ṣe ṣiṣọ́ lójú ètò ìkọ́ni fáwọn tí ó jẹ́ onímọ̀ nípa ẹ̀rọ mítà iná bí 5,000. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí gba àbá eléyìí tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àjọ INEC rọ àwọn olùgbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣàmúlò ìtẹ̀wọ́ iwájú tó ní ṣe pẹ̀lú ìforúkọsílẹ̀ àti gba káàdì ìdìbò nípa abọ́n ti ṣe sún ọjọ́ tí ìpèpinpin tí ó dé bá ètò náà. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bọwọ́ lu ìbéèrè látọwọ́ gómìnà Ṣèyí Mákindé láti tẹ̀wọ́ wájú lórí ìsinmi ẹnu iṣẹ́ ọlọ́dọọdún nígbà tí igbákejì gómìnà Adébáyọ̀ Lawal ṣetán láti tẹ̀wọ́ wájú gẹ́gẹ́ bí olùṣàkóso láàrin àwọn àsìkò tí gómìnà yóò fi wà lẹ́nu ìsinmi yìí. Gẹ́gẹ́ bí lẹ́tà eléyìí tí gómìnà Mákindé kọ wọ́n pé ètò ìsinmi lẹ́nu iṣẹ́ náà ni ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹjọ tí ó sì tẹnubodò ní ọjọ́ 11 oṣù kẹsàn-án nígbà tí ìrètí sì wà wípé gómìnà ni ó láǹfààní àti padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti tẹ̀wọ́ wájú nínú iṣẹ́ ìlú lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìbuwọ́lù náà ló wá látàrí àyẹ̀wò tó tọ́ lórí lẹ́tà tí gómìnà kọ ránṣẹ́ lásìkò ìjókòó lónìí pẹ̀lú ìbámu pẹ̀lú àwọn ètò ìlànà òfin ọdún 1999 èyí tó fààyè gba gómìnà láti fi tó ilé ìgbìmọ̀ aṣòfin létí kó tó di pé yóò tẹ̀wọ́ wájú
lórí ìsinmi ẹnu iṣẹ́ tàbí tí ò ní sí ní ọ́fíìsì rẹ̀ láti ṣe ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà. Lẹ́tà wọn ni apíòde kíkà sí ti ilé láti ẹni tí ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Mohammed Fádèyí ẹni tó jókòó ṣe ìdarí ilé nígbà tí ẹni tí ṣe abẹnugan ilé fúnra rẹ̀ Adébọ̀ Ògúndòyìn tẹ́ pé kò sí lórí ìjókòó. Ní ìtẹ̀sọ́wọ́ wájú àwọn òṣòfin náà ní àfẹnukò láti bọwọ́ lu ìbéèrè tí wọ́n sì fi ìgboyà wọn hàn nínú igbákejì gómìnà pẹ̀lú ipa àti okun tó ní láti máa tẹ̀sọ́wọ́ iwájú nínú ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí gómìnà Mákindé tí ò bá sí nílé. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu lónìí ti fi ọ̀rọ̀ ìdánilójú síta sísí àwọn ọmọ Nàìjíríà lórí ètò ìrètí tí ń lọ lọ́wọ́ àwọn àtúnṣe tó ń lọ lọ́wọ́ lẹ́ka ètò agbára lórílẹ̀-èdè yìí níbi tí wọn yóò ti máa ṣe ètò àkóyawọ́ àti àwọn ìgbésẹ̀ tó tọ́ lágbọn ètò ìpèsè iná bíjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣe ṣiṣọ́ lójú ètò ìkọ́ni fáwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi 5,000 nínú ètò ṣíṣe àlẹ̀mọ́ mítà sáwọn ilé lábẹ́ ètò ìrètí àwọn nǹkan tí ìṣèjọba tí ń bẹ lóde tí wọ́n gùn lé. Iléeṣẹ́ ààrẹ làárẹ jẹ́ kó di mímọ̀ wípé ìkéde ọ̀hún ló wà láti fi ojú ètò yìí fáwọn tí wọ́n pé wọ́n láǹfààní àti tún kópa nínú àǹfààní ibi 500,000 nígbà tó sì ń ṣàkàwé ètò yìí gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ ìdáṣẹ́sílẹ̀ àti ṣíṣe ìdàgbàsókè fún ọgbọ́n inú eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pàápàá jùlọ lágbọn ètò àtúnṣe tó ń lọ lẹ́ka ètò iná mọ̀nàmọ́ná. ẹni tó ṣojú fún mínísítà ètò agbára ìyẹn Joseph Tegbe wọ́n ní apẹ́ ó sọ̀rọ̀ nínú ètò yìí níbi tí wọ́n ṣe ètò ìkọ́ni náà nílùú Àbújá nígbà tó ń jẹ́ kó dìímọ̀ pé ààrẹ Tinubu ló ṣe àtẹnumọ́ wípé ètò ìrètí ọ̀tun yìí ònìyàn yà sọ́tọ̀ láti fi òpin sí gbogbo à ń bu owó lu àwọn oníbàárà iná àti láti fi ìgboyà padà sọ́kàn àwọn oníbàárà kí ìyàtọ̀ náà sì lè dé bá ìṣiṣẹ́ ìpèsè iná káàkiri orílẹ̀-èdè yìí. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ni wọ́n ti gba àbá tó wá láti lè ṣe ààrẹ ilé tó ń rí sí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tó sì ń ṣàmì àyípadà lágbára nípasẹ̀ ìgbésẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pín agbára ètò ààbò lórílẹ̀-èdè yìí eléyìí tí ó mú kí ètò ààbò láǹfààní àti rẹ́sẹ̀ walẹ̀ lọ́nà tó tọ́ àti ilé ètò yẹ. Àbá náà tí apẹ̀wọ̀n ni wà tí wọ́n gbà nínú ìjókòó lé lónìí lẹ́yìn tí ilé ìgbìmọ̀ aṣòfin náà tí apẹ̀wọ̀n ni wọ́n kọ́kọ́ fa èyí tí ó jẹ́ àtúnṣe léyìí tí wọ́n pín ṣe àgbékalẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n sì láǹfààní àti tẹ́wọ́ gbà tó ní ṣe pẹ̀lú àbá látọ̀dọ̀ ààrẹ. Wọ́n pe ìgbésẹ̀ yìí ló tẹ̀lé ìbọwọ́lù látọwọ́ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí títẹ́wọ́ gba àbá tó wá látọwọ́ iléeṣẹ́ ààrẹ nígbà tó sì jẹ́ kó di mọ̀ pé èyí mú kí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìsúnmọ́ fún ètò ìpèsè ọlọ́pàá ní igun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ó sì lè mú kí ètò ọrọ̀ agbára àti ààbò kó láǹfààní àti rẹ́sẹ̀ walẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ètò tí wọ́n ti yà sọ́tọ̀. Àjọ tí ń ṣètò ìdìbò olómìnira lẹwa INEC ló ti ra àwọn tí wọ́n pè wọ́n kájú ẹ̀ láti dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àmúlò àǹfààní ọ̀sẹ̀ méjì eléyìí tí wọ́n fi ṣe ètò ìfẹ̀sọ́wọ́ iwájú ìgbésẹ̀ ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò eléyìí tí wọ́n pè ó sì ń dúró de àsìkò tí pínpín yóò láǹfààní àti débà lásìkò tá a wà yìí. Ìràwọ̀ ẹ̀bẹ̀ náà ló wá nú àtẹ̀jáde eléyìí tí wọ́n síta lónìí látọwọ́ alága fún ẹni tí ń ṣe alákòóso fọ́rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Ramon Adénírántẹ́là ẹni tó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ìṣí ètò ìforúkọsílẹ̀ tó ń lọ lọ́wọ́ yìí òun ló jẹ́ ìṣí kẹta àti eléyìí tó kẹ́yìn nínú ètò ọ̀hún tí ó sì tẹnubodò lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí bí wọ́n ṣe ṣe pé wọ́n fi ọ̀sẹ̀ méjì kún ọjọ́ tí wọ́n ti kéde látọ̀dọ̀ àjọ náà látẹ̀yìnwá gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi síta. Ìtẹ̀sọ́wọ́ iwájú yìí ni ó wá látọwọ́ àwọn alákòóso fọ́rọ̀ ètò ìdìbò láti lè fi ààyè sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti káàtó tí wọ́n sì ti tó ọjọ́ orí ẹni dìbò lórílẹ̀-èdè yìí kí wọ́n lè forúkọ sílẹ̀ tàbí kí wọ́n ṣe àwọn àtúnṣe tó tọ́ àti eléyìí tó yẹ lórí àkọọ́lẹ̀ tó ní ṣe pẹ̀lú káàdì ìdìbò wọn ṣáájú ètò ìdìbò gbogbo ọdún 2027. Ọ̀gá àgbà rẹ̀ kì í ló ṣe ìkéde rẹ̀ wípé iléeṣẹ́ ọ̀hún ló ti ṣe àgbékalẹ̀ àwọn ètò eléyìí tí àwọn èèyàn lè máa lò lójú òpó ayélujára tí wọn kò nílò láti ṣẹ̀mọ́ wá sí iléeṣẹ́ ọ̀hún láti ṣe gbogbo ètò tó tọ́ àti eléyìí tó yẹ ìyẹn lójú òpó ayélujára ti cvr.iec
inecnigeria.org èyí tó ṣàkàwé àwọn ètò àtúnṣe eléyìí tí wọ́n ti mú bá ètò náà láti lè mú kí ètò ìforúkọsílẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀ fún gbogbo wa. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bu ẹnu àtẹ́ lu gómìnà Ṣèyí Mákindé lórí ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe láti dáwọ́ àjọ tó ń gbógun ti káṣowó ìlú mọ̀kùmọ̀kù EFCC lọ́wọ́ kọ̀ lórí àti ṣe àkójáde àti ìbéèrè fáwọn iṣẹ́ àkànṣe léè tí wọ́n ti ṣe lásìkò tí wọ́n ti bẹ̀ lórí àléfà gẹ́gẹ́ bí alákòóso fún ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹ̀ta jáde oníròyìn tí wọ́n síta lónìí látọ̀ ẹni tí ṣe akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún Ọláwálé Sádàrè ẹgbẹ́ alátakò náà ló ṣe lójú ọ̀rọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ló ti bẹ̀rẹ̀ sí ní ti da ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi ìbéèrè sílẹ̀ lọ́kàn àwọn èèyàn lórí ohun tó ní ṣe pẹ̀lú ìnáwó fáwọn tí a ń bẹ lórí ìṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀wẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sẹ́ àwọn ẹ̀sùn eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC fi kan gómìnà Ṣèyí Mákindé lórí pé ó ń gbìyànjú láti dáàbò bo ètò ìṣàkóso rẹ̀ kí wọ́n má bàa tanáwádìí rẹ̀ látọ̀dọ̀ àjọ EFCC ìjọba ló tún wá tẹnumọ́ pé ìṣàkóso gómìnà Mákindé wọn ni kò ní ohun kankan láti fi pamọ́ eléyìí tán kàn gbìyànjú láti wá ohun tó tó àti eléyìí tó ṣe láàgbọ̀n ètò ìdájọ́ láti lè mọ òbí tí agbára àjọ náà dé lórí ìtanáwádìí àwọn kan tó bá yẹ kí wọ́n ṣe. iléeṣẹ́ ètò ààbò ọlọ́tẹlẹ̀múyẹ́ DSS ní àti ṣíṣọ lójú ọ̀rọ̀ wípé àwọn yóò pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ìgbẹ́jọ́ àti ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ bí wọ́n ti ṣe rán àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wọ̀n gbére eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò pàápàá jùlọ àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé sáwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti ṣe sọ wọ́n pé ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ ètò ààbò náà ní wọ́n pé ìdájọ́ yìí ni kò tẹ́ wọn lọ́rùn nígbà tán jẹ́ kó di mímọ̀ wípé ìdájọ́ yìí wọ́n ní kò gbé wọn pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àti àwọn nǹkan eléyìí táwọn èèyàn wọ̀nyí ṣe ní agbègbè Oríire wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ní lọ́wọ́ nínú ìpànìyàn tó ní ṣe pẹ̀lú àwọn olùkọ́ méjì àti bí àwọn kọ̀ọ̀kan tí wọ́n pé wọ́n ní lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà lágbègbè ọ̀hún bẹ́ẹ̀ ò bá gbàgbé adájọ́ Salim Ibrahim tó jókòó nílé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n pè ní ó fi ìdájọ́ síta lónìí lórí àwọn èèyàn wọ̀nyí nílé ìta ti rí Abdulrazak Umar Yunusa Musa Shamsu Adam Sani wọ́n ní wọ́n ní ẹran lẹ́wọ̀n gbére lẹ́yìn tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta láǹfààní àti rawọ́ ẹ̀bẹ̀ níwájú ilé ẹjọ́ náà eléyìí tí wọ́n ní gbogbo tó ní ṣe pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí wọ́n ní wọ́n fi ẹ̀sùn ìjínigbé àti mímọ̀ da omi àlàáfíà rú láwọn agbègbè kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí wọ́n pé àwọn àtọ́nà ka àléébù sí yìí wọ́n ní wọ́n gbé lọ síwájú ilé ẹjọ́ látọwọ́ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórí ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé mímọ̀ dáàbòbò àwọn ìṣẹ̀lẹ̀ àti ìròyìn kọ̀ọ̀kan àti mímọ̀ ṣe àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ètò tako abala òfin orí 16 ẹsẹ̀ kínní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí tọdún 2022 lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ ò bá gbàgbé ilé ẹjọ́ gíga yìí tó ń jókòó nílùú Àbújá ló gbé ìdájọ́ náà kalẹ̀ lórí àwọn méjì kan eléyìí tí wọ́n jẹ́ àwọn adarí fún ikọ̀ Ansaru eléyìí tí wọ́n ní wọ́n ọwọ́ àwọn àjọ ọlọ́tẹlẹ̀múyẹ́ yìí tó tẹ̀ wọ́n eléyìí tá a ti rí Mahmood Mohammed Usman àti igbákejì rẹ̀ Mahmood Al-Nigeri tí wọ́n pè wọ́n rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére náà lọ́sẹ̀ tó kọjá. àkójọpọ̀ ìròyìn ilé wa fún ti alẹ́ tòní kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí a tó máa lọ ẹ jẹ́ kí a bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. nínú ìròyìn ọ̀hún láti máa fún yín pé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bọwọ́ lu ìbéèrè gómìnà Ṣèyí Mákindé láti tẹ̀wọ́ wájú lórí ìsinmi ọlọ́dọọdún rẹ̀ nígbà tí igbákejì gómìnà Adébáyọ̀ Lawal yọ láǹfààní àti máa ṣètò ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì máa taari rẹ̀ lọ sọ́wọ́ ìwájú láwọn àsìkò yìí. bákan náà làwọn afọyín pé ààrẹ Bọ́lá Tinubu lónìí ti fi dá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ètò àtúnṣe tó ń lọ lẹ́ka ètò agbára
òní pé yóò láǹfààní àti pèsè àwọn àkóyawọ́ àti àwọn tó tọ́ lágbọn ètò ọ̀hún bí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí bí wọ́n ṣe ṣíṣọ lójú ètò ìkọ́ni fáwọn ẹgbẹ̀rún 5 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ó ṣètò lílẹ̀ mítà sáwọn ilé àwọn èèyàn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ rẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ilẹ̀ yìí ni wọ́n ti gba àbá tó wá láti ọwọ́ iléeṣẹ́ ààrẹ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tó sì ń ṣàmì àwọn ìgbésẹ̀ ọ̀tun nínú ìgbésẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pín agbára ètò ààbò láwọn ẹlẹ́kùnjẹkùn. Bákan náà la mọ̀ fún yín pé àjọ tí ń ṣètò ìdìbò olómìnira lẹ́wà INEC òní ẹ̀ ti rọ àwọn tí wọ́n ti tó ọjọ́ ẹni à ń dìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àmúlò àǹfààní ọ̀sẹ̀ méjì tí wọ́n fi kún àsìkò ìforúkọsílẹ̀ ìyún fún ètò káàdì ìdìbò láti yàgò fún ọjọ́ tí kinní ọ̀hún yóò padà tẹnubodò tí kálukú á bẹ̀rẹ̀ sí ni máa sá kìjokìjo káàkiri. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn lọ́wọ́ látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @Wells Radio 893 nígbà tí ẹ lè fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @Wells Radio 893 FM fanpage. Bákan náà lè rí gbọ́ wa sọ́wọ́ iwájú sí lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com tàbí kẹ́ ẹ pè tó ń ti àtẹ̀jíṣẹ́ sójú òpó WhatsApp sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 0916-893-2000 fún àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùròyìn náà wá sí ti gbọ̀yìn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ la ó sùn. West Radio 89.3 FM kànga àgbọ́mọ̀gbẹ́. West Radio 89.3 FM Aláàfin Avenue ní Ìbàdàn ló wà. Kànga àgbọ́mọ̀gbẹ́. Ìyẹn lólúyọ̀lé estate wa. Ìyẹn ní Ìbàdàn nílé Olúyọ̀lé wa. Ọdún yìí àtúrà kò ní ilé kókó mọ́ wa o.